Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí, oníkálùkù ni kó mú tiẹ̀ ń bẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ máa ń accuse àwọn obìnrin kan pé wọ́n lọ́kọ wọn ò lọ́kọ, orí yín ti burú. Nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin pretense lẹ fi fẹ́ ọkọ, ẹni rí sì tẹ́ ṣe fẹ́ ọkọ láti ilẹ̀. Nígbà tí marriage yín bá bàjẹ́ náà, ẹ máa suffer, ẹ̀ dẹ̀ máa smile, ẹ máa tọ̀yàn, ẹ máa tọra yín ẹlẹ́ǹtọ̀yàn. Inú yín ò dùn, ọkàn yín ò balẹ̀, irú yín náà lè dẹ̀ máa flaunt ọkọ tó jẹ́ pé ìbànújẹ́ ló jẹ́ fún yín nínú ilé tẹ̀yin náà dẹ̀ mọ̀. Ẹ wá máa tọ̀rùn àwọn èèyàn níta, ẹ̀kan mi máa gbé sórí. Wọ́n ní ẹni tó ń purọ́, èèyàn méjì òun pàdánù rọ, bẹ́ẹ̀ tó ń purọ́ fún ò bá mọ̀, ẹni tó ń purọ́ mọ̀ pé òun purọ́ lọ́kàn rẹ̀. Kìdẹ́ ń ṣe gbogbo obìnrin ló lè ṣe orí burúkú tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe. Àwọn obìnrin míì kò ṣe pé bí àwọn ò ní ọkọ, ṣe fẹ́ gbọ́, kò ṣe pé wọn ò ní ọkọ, ṣùgbọ́n àbí ẹ má jẹ́ kí n sọ pé kò ṣe pé àwọn ò ní ọkùnrin nílé, ṣùgbọ́n tí ọkùnrin ò bá fún yàn ní ayọ̀, tí ò múnú yàn dùn, téèyàn ò dẹ̀ fẹ́ ṣe ìwà orí burúkú tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin míì máa ń wù, kò ní flaunt ọkọ ẹ̀. Obìnrin míì tí tọkọ ò bá mú inú ẹ̀ dùn, tí ò ráyọ̀, tọkọ wà ń bẹ̀ pé yes bí figure head, kò ní flaunt ọkọ ẹ̀. So ẹ̀yin míì tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tó dẹ̀ pé onírọ́ ni yín, ìyà ń jẹ yín, inú yín ò dùn, ẹ kàn ń gbé wedding ring òfò, ẹ wá ń keep smile lórí àwọn lójú àwọn èèyàn kún wọ́n rí, inú yín ò dùn, ẹ wà happy pẹ̀lú ọkọ tẹ́ ẹ gbé. Kọ́ ṣáà ti sọ pé ẹni ní nomenclature yẹn, kọ́ ti sọ pé wọ́n ẹni title yẹn pé Mrs. Ọlọkọ, bó jẹ́ wèrè, bó jẹ́ déńdé lẹ́gbẹ́ síta, bó jẹ́ yín gan lẹ̀ ń ṣe ọkọ lórí ẹ̀ máì káwọn èèyàn ṣáà ti rí pé ẹ lọ́kọ. Kò ń ṣe gbogbo obìnrin ló lè ṣe bẹ́ẹ̀. Àìmọye obìnrin tó ní ọkọ ṣùgbọ́n tí wọn ò wà happy, tí wọ́n dẹ̀ decide láti má flaunt ọkọ wọn, kò wá mí pé wọn ò ní ọkọ. Téèyàn bá lọ́kọ, tí ẹ pé obìnrin tí ó yàtọ̀ sí obìnrin ẹ̀tàn àbóbìnrin èké, tó dẹ̀ mọ̀ pọ́kọ òun ò make òun happy, òun ò wà happy, kí ló fẹ́ flaunt ẹ̀ fún? Kí ló fẹ́ gbójú ẹ̀ síta fún? Irú àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin bẹ́ẹ̀ wọ́n lè ní obìnrin bẹ́ẹ̀ ó dẹ̀ ṣeé ṣe kó tún wá ní ẹlòmíì tó make ẹ̀ happy, ṣùgbọ́n torí pé kò tí end contract pẹ̀lú ọkọ, kò lè flaunt ẹlòmíì yẹn, ìyẹn ò wá mí pé obìnrin yẹn ò happy. Irú àwọn obìnrin yẹn gan wà happy, wọ́n wà happy ju ẹ̀yin wèrè tẹ́ ẹ sọ pé ẹ lọ́kọ tínú yín ò dùn, tẹ́ kàn flaunt fake, tẹ́ ẹ flaunt ìbànújẹ́, tẹ́lẹ̀ ẹ flaunt ọkọ, kẹ́ lọ jókòó jẹ́. Priority obìnrin yàtọ̀ síra wọn. Ìmí ẹ máa rí pé ẹni tó bá wà nínú ilé ẹ̀ náà ló máa sọ pé òun ní àsọkọ, but kò wá mí pé onítọ̀hún yẹn fún láyọ̀. Tí ò bá gbójú ẹ̀ sí tàbí tí ò ready láti flaunt ẹ̀, ó lè má wà happy pẹ̀lú ẹ̀, ó lè má fún láyọ̀. Ẹni tó bá fúnyàn láyọ̀ tínú èèyàn dùn pẹ̀lú ẹ̀ lèèyàn ń flaunt. Nítorí nígbà míì tó bá lọ flaunt ọkọ tí ò fún ẹ láyọ̀, tó ń fún ẹ níbànújẹ́, àwọn tó máa ṣàánú ẹ wọ́n máa rò pọ́kàn ẹ balẹ̀ ni. Àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́ wọ́n máa rò pé ọkàn ẹ balẹ̀ ni, wàá wá máa fi òṣì ṣayọ̀, wàá máa flaunt ọkọ tó ń fún ẹ níbànújẹ́, tó ń fún ẹ lẹ́kún, ọkọ tí ò múnú ẹ dùn látàárọ̀ dalẹ́, wàá wá máa flaunt ẹ̀ pò lọ́kọ. Àwọn tó wà ńbẹ̀ tó fẹ́ ṣàánú ẹ ò ní lè ṣàánú ẹ, wá lọ́kọ ẹ wà ńbẹ̀, wá rás ọkọ yẹn ò fún ẹ láyọ̀, so kí ló ń flaunt ẹ fún? So ẹ má fi pé bóyá gbogbo obìnrin tí ò flaunt ọkùnrin ni ò lọ́kọ. Ẹ̀yin tẹ́ ẹ lè flaunt ẹ even tí inú yín ń bàjẹ́, tí inú yín ò dùn, tẹ́ ẹ ń dágbé ìgbésí ayé yín, tẹ́ ẹ ń gbáyé bọ̀ṣọ́tọ́ tí àwọn èèyàn dẹ̀ rí pé ẹ lọ́kùnrin, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé inú yín ò dùn, ẹ ń flaunt ẹ ti bá Ọlọ́run bá gèèní ìyá ni, ẹ ti gba kámú ìyá ni. Obìnrin tí ò bá dẹ̀ fẹ́ gba kámú ìyá, tó wo pé àkú ìnísàn ju ràdàràdà, tó kọ̀ keep ọkùnrin yẹn síbẹ̀ as figurehead, kò ní flaunt ọkọ. Torí ó mọ̀ pé n tíyàn bá flaunt, irú àwọn obìnrin yẹn mọ̀ pé nǹkan tíyàn bá flaunt, nǹkan tíyàn ń láyọ̀ nú ẹ̀ ni, nǹkan tíyàn ń rí dùnú nú ẹ̀ ni. So tíyàn bá rí dùnú nú ẹ̀, kí ló ń flaunt ẹ̀ fún? Kó wà ń bẹ́ẹ̀, kó máa jẹ́ bàbá ọmọ, kí wọ́n náà máa jẹ́ ìyá ọmọ, kẹ́ ṣáà máa jorúkọ ara yín. Ẹ̀yin lẹ mọ̀ wípé ìwọ ló mọ̀ pé ó wà happy pẹ̀lú ẹ̀, ìwọ ló mọ̀ pé kò fún ẹ láyọ̀, kí ló ń flaunt ẹ̀ fún? Irú àwọn obìnrin yìí dẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa ń ní ẹlòmíì
ṣùgbọ́n nítorí pé wọ́n sì wà in contract pẹ̀lú bí ọkọ tí wọ́n marry wọn ò ní flaunt ẹlòmíì yẹn kò wá mí pé inú wọn ò dùn. So kì í ṣe gbogbo obìnrin tí ẹ rí pé kò gbé ọkọ àbí kò flaunt ọkọ ni ò ní ọkùnrin. Èmi ò ní pè wọ́n lọ́kọ ni ò ní ọkùnrin. Wọ́n ní ọkùnrin bọ̀ ọkùnrin yẹn pin in the ass náà jẹ́ fún wọn. Wọ́n ní ọkùnrin yẹn ṣùgbọ́n wọn ò ní fẹ́ káwọn èèyàn rí ọkùnrin yẹn mọ́ wọn, wọn ò ní fẹ́ kó mọ̀ wọn mọ́ because ọkùnrin yẹn ò fún wọn láyọ̀. Wọ́n dẹ̀ ti lórí pé táwọn bá flaunt á block ayọ̀ àwọn, á block ìdùnnú àwọn. Ṣé ọkùnrin tó jẹ́ pé tó bá ti mọ aláàánú mọ́ ẹ, àwọn ọkùnrin kan wọ́n tó bá ti mọ olóore kan mọ́ àbí wọ́n mọ̀ èèyàn kan mọ́ ẹ, the next thing ni pé kí wọ́n lọ bà ẹ́ jẹ́ ń bẹ̀. The next thing ni pé kó wá bó ṣe máa bà ẹ́ jẹ́, bó ṣe máa bà ìgbésí ayé ẹ̀ jẹ́ níwájú olóore. Ṣé irú ọkùnrin yẹn ló máa flaunt fáwọn èèyàn ẹ, àwọn olóore ẹ? Irú ọkùnrin yẹn ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ mọ́ ẹ débi wípé wọ́n á ti mọ̀ pé ọkọ ẹ ní o. Àwọn ọkùnrin jẹ́ pé wọ́n tó bá ti mọ̀ ẹ́ pé ẹni aláàánú ẹni, wọ́n máa wá láti gba contact ẹ̀ kó lọ bà ẹ́ jẹ́. Tó bá ti mọ bí ọ̀nà àbáyọ ẹ, wọ́n máa wá kó lọ bà ìgbésí ayé ẹ jẹ́. Ṣé irú ọkùnrin yẹn ló máa lọ fẹ́ flaunt fáwọn èèyàn tó ti mọ̀ pé ìjọ́ tí nǹkan bá ṣe báyìí ó máa bà ayé ẹ jẹ́ ni? The next thing ni pé kó pa aláàánú ẹ, kó máa fẹjọ́ ẹ̀sùn aláàánú ẹ, kó ní ò dá nínú ilé, ò ṣe kíní kan, ò ní flaunt irú ọkùnrin yẹn. So ẹ̀yin tẹ́ máa ń bú obìnrin míì pé ẹ ó lọ́kọ àbí kò lọ́kọ, kò ṣe gbogbo obìnrin tẹ́ ẹ rí tí ò flaunt ọkọ ni ò lọ́kọ. Ọkùnrin tó bá dáa tó múnú obìnrin dùn fún àwọn obìnrin tí wọ́n mọ ohun tí wọ́n fẹ́ o, kò ṣe àwọn obìnrin make believe o, kò ṣe àwọn obìnrin tẹ́ pé ọ̀dẹ̀ ni wọ́n, inú wọn ò dùn, ayọ̀ wọn ò kún, wọ́n ń gbé wedding ring òfò káàkiri, inú wọn ò dùn, wọ́n ń fẹ́ kúnrin pálọ̀, àwọn obìnrin míì wọ́n á flaunt ọkọ. Ìwọ gan tó ń wò wọ́n wá ti mọ̀ pé obìnrin yẹn gangan lọ́kọ. Ṣé ọkùnrin máa dàbí dàdá ń dídí lẹ́gbẹ̀ẹ́ obìnrin? Wọ́n á dẹ̀ máa láwọn lọ́kọ. Ìwọ tó ò ní àbí tó o ní tó flaunt ẹ̀, ìgbésí ayé ẹ̀ bẹ́tà wọn. So kò ṣe gbogbo obìnrin tí ò flaunt ọkùnrin ni ò lọ́kùnrin nínú ayé ẹ̀. Ìmí ìbára ẹ̀ pé ọkùnrin tó ní tí gbogbo èèyàn mọ̀ lọ́kọ kò fún láyọ̀. Ẹ̀ẹ́dẹ̀ mọ nǹkan tóbìnrin míì ń fèsì nínú ilé. Ẹ mọrú ayé, ẹ mọrú ọ̀nà tí irú ọkọ tí obìnrin yẹn sọ pé òun ní, ẹ mọrú ọ̀nà tó ti dí fún, ẹ mọ ìbàjẹ́ tó ti ṣe fún, tó wá wò pé ṣáàrà jẹ́ kí n máa ṣe, òun ò ní fi wọn anybody. Ìgbà tán bá ti mọ̀ mọ́ òun, ìwọ̀nba ló máa bayé òun jẹ́ mọ́. Àwọn ọkùnrin míì tó bá ti rí pé ọ̀pá àwọn ò ká obìnrin, ọ̀nà tó máa fi gbàgbé sí ayé ẹ̀ jẹ́, tó máa fi bá ayọ̀ ẹ̀ jẹ́, tó máa fi bà á jẹ́ lójú àwọn èèyàn náà máa wá. Ìwọ tó dẹ̀ ti mọrú ọkọ tó o ní flaunt ẹ̀ débi tí ó máa ríyàn ayé ẹ̀ bàjẹ́. So kò ṣe gbogbo obìnrin ló lè pretend. Ọ̀pọ̀lọpọ̀ yín pretend ni. Ẹ̀yin náà mọ̀ pé ẹ happy, ẹ̀yin náà mọ̀ pé ọkọ lẹ ní ẹ lọ́kọ, ẹ kàn ń tanra yín ni. Ẹ má jẹ́ ó máa dùn lẹ́nu ẹ̀yin obìnrin. Ṣé láka kékè láka? Kò ṣe gbogbo obìnrin ló lè flaunt ọkọ tó ní. Pàápàá tó bá rí pé ọkọ tó ní aláyé bàjẹ́, ọkọ tó fẹ́ ba ayé ẹ jẹ́ ni. Tó bá rí pé ọkọ tó ní ọkọ tí ò fún ẹ láyọ̀ ni, tí wo ò dẹ̀ lè pretend, kí ló fẹ́ máa flaunt ẹ̀ pé o lọ́kọ fún? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì tó dẹ̀ rí báyìí, wọ́n lẹ́lòmíì tó ń fún wọn láyọ̀, bọ̀ nítorí kẹ́yìn society náà má bàa ní ẹláka, bó tiẹ̀ jẹ́ pé ọkọ tó ní ọkọ wèrè ni, kò gbádùn, kò dẹ̀ easy láti fílẹ̀, kò wá nílé flaunt ẹlòmíì tó ń fún láyọ̀, kẹ́ má bàa bu. So ẹ lọ jókòó jẹ́, gbogbo ẹ̀yin tó quick lẹ́nu ẹ̀, ẹlẹ́ka kò lọ́kọ, ìwọ tó lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa rí ọkọ yín náà máa rí yín pẹ̀lú ọkọ. Èèyàn á dẹ̀ mí rí báyìí pé àkú ìní sọ̀jú rádaràda. Táwọn èèyàn bá ń respect pé ọkọ ẹnìyẹn, irú àwọn èèyàn á máa wò nínú pé ṣọ́kọ leléyìí àbí sunwó ná, èyí tí ò ní gòó bẹ́tà yín. So kò ṣe gbogbo obìnrin tí ẹ rí kó flaunt ọkùnrin ni ò lọ́kùnrin. Ọkùnrin tí ò bá fúnyàn láyọ̀ nínú ilé, téèyàn wà happy pẹ̀lú ẹ̀, téèyàn ò dẹ̀ mọ ọ̀nà. Ẹlòmíì kì í ṣe owó ni ò fi rọ́nà àbáyọ. Ẹlòmíì ó kàtò, ó lè tọ́jú àwọn ọmọ, ó lè tọ́jú ara ẹ̀, ṣùgbọ́n kò kùgbìrì láti kúrò nínú ilé yẹn, kò kùgbìrì láti fílẹ̀ for certain reasons. Kò ṣe pé bóyá kò àti lè dá dúró. So ẹni tẹ́ bá rí tí ò flaunt ọkùnrin tó ní, ẹ má fi pé bóyá kò ní, ó ní bí aláìní ni, bóyá kò tiẹ̀ fẹ́ kọ́ yé mu ọkùnrin yẹn mọ́, nítorí pé anywhere tí nǹkan bá ti ṣe lọkùnrin yẹn máa ba yí ẹ̀ jẹ́ ni. So kò ń ṣe gbogbo obìnrin tí ò flaunt ọkọ, tó keep ọkọ private àbí tó keep ọkùnrin ẹ̀ private ni ò ní ọkùnrin.
kẹ́ ẹ lọ jókòó jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́ ń kìpẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rì ọkọ mi á dàbí gbẹ̀wù dání ọkọ mi wọ́n ti gba sátidé lọ́wọ́ ẹ̀ wọ́n ti gbé sunday lé lọ́wọ́ ọkọ mi ò tiẹ̀ ṣe é rí ẹ̀ dẹ̀ máa flaunt ẹ̀ àwọn tẹ́ bá rí tí wọn ò flaunt rẹ̀ ẹ̀ mọ nǹkan tó ń bá oníkálukú jà bí ọkọ bá múnú èèyàn dùn tí inú èèyàn dùn téèyàn wà happy pẹ̀lú ẹ̀ kò sí nǹkan tó ní kéèyàn máa flaunt ọkùnrin bọ́ ọkùnrin tí ò múnú èèyàn dùn tó ń fúnyàn ní ìbànújẹ́ ẹ jọ̀ọ́ téèyàn dẹ̀ jẹ́ pé obìnrin ò dẹ̀ fẹ́ pretend kí ló fẹ́ máa flaunt lára ẹ̀ ẹ lọ jókòó jẹ́ sabarikolo.com ire o ó dàbọ̀.